about the blood from the point of it of shedding it. Mo ni won ma so nipa eje lati agbon ibi ta ti tasile. At the point of shedding it. I ibi ta ti ta to ba pe ibi ati tasile ni. Nail pierced his hand. Eso owo owo re. And blood came out. Eje si jade lati be. The tool that God has given to man with which to walk is his hand. Ohun elo tolorun fun eyan lati sise ohun na ni owo. That hand has been cursed. Owo yi ati fi gegun. Right from the garden. Lati nu ogba Eden. That when he walk. Pe nigba to ba towo iba sise. Only thorn and thistle will come out for him. Egun ohun osusu ni o ma jade fun. Because that hand had been cursed. Nitori pe owo yi ati fi gegun. When that nail pierced the hands of Jesus. Nigba ti eso iwa wo owo je to gun owo Jesus. The hand was purged. Owo yi awa we mo. Atoned for. Awa setutu re. That curse. Egun yi was removed. Ati mu kuro. These hands are blessed. Owo yi ti di owo to buta abukun. Eh? My hands are blessed. Owo mi di owo alabukun fun. What about your hands? Owo ti enko. They are blessed. Owo re jo owo ta abukun fun. Anything those hands touch must be blessed. O kon ti owo iba kan obodo je alabukun fun. When you lay those hands on business, that business will prosper. To ba da owo ile okowo kankan okowo yo se rere. Because it is blood washed. Tori pe ojo owo ta feje we. God was so deliberate about it. Olorun mo mo se ni. The hand was pierced. Agun owo yi agun was fasting. Asi kama to the nail. A kama ara agbelebo. And blood was dripping. Eje si nkan to. Atoning for every hand. To setu to for gbogbo owo kokan. That accept that sacrifice. E to ba tewo gba irubo yi. Every man. Eni kokan. Every woman. E obirin kokan. That accept Jesus as the savior. To gba Jesu gege bi olugbala. Receive the sacrifice of that blood. O gba irubo eje yi. It is called the blood of his cross. O la npe ni eje agbelebu re. He made peace. O mu ala. Through that blood. O mu alafia wa nipa eje yi. Your hands are not contaminated. Owo re o di baje. It may be contaminated. O ti le di baje ri. But now. Sugbon ni isin. Sanctified. Ati so di mimo. Blessed. Ati buko fun. O ni for owo yo ni ti gbo mo si. You won't use this hand to bury your child. Owo yo fi se nkan re. You will do well and do good in life with this hand. Because they are blood washed. Tori pe owo ta fe je we ni. Blood sanctified. Owo ta fi eje so di mimo. Every curse. Gbogbo ego kego. That this hand carry. Eti owo ile ma ru kiri. Had been expunged. O lati fomo. By the blood. Nipase eje. The blood of his cross. Eje agbelebu re.